àwọn mú láti ká onímọ̀ ìtàgé àwọn òpó ìlú ọmọdé ìwọ kì í yé sókè pàdé kó gbogbo lọ́nà wà ní àwọn pàdé kó gbogbo lọ́nà wà ní àwọn yàgbé ìjọ ògì olúwo ògì ọ̀rọ̀ yàtọ̀ ọ̀kadé ògì lọ́lọ́ wọ wọnà mọ̀ ẹ lọ mọ̀ wọ́n lọ́ máa dùn kóyè wọlé ògì náà ọba ní egwu inú ìlú bá kàn láàrin ìṣòro ọmọdé dúró níbí ẹ̀ àwọn ọmọ láti ká inú méjèlé gíga wà ní ìlú nínú ìlú odò mágànà tí wọ́n wá lórí. kájọ́ ológun ẹ̀kọ́ náà Sunday wẹ̀ẹ́gà dúkúdólú gbàdá sọ Sunday wẹ̀ẹ́gà Sunday olú méjèlé wẹ̀ẹ́gà Elife mọ́ Elife mọ́ Elife mọ́ Adóbi mọ́ Elife mọ́ Adóbi mọ́ Elife mọ́ Elife Adóbi. Ìjọba mẹ́bù dáná mọ́ tìlídìbẹ́ mọ́ tìlídìbẹ́ mọ́ ẹsẹ̀ nù ní tìlídìbẹ́ òbí mẹ́sì mẹ́bẹ́ níbẹ̀. Akẹ́wọ̀n tẹ̀lé káyé ní ẹ̀. Akẹ́wọ̀n tẹ̀lé káyé ní ẹ̀. Yàbí kìnnà sọ, àbọ̀bà wa sọ, ìgbà ló bí gbèrè. Yìí ṣe ìwé ní àgbà. Ìwé Yéṣu kò lè mẹ́lẹ́ ní odò mẹ́. Ìwé Yéṣu kò lè mẹ́lẹ́ ní odò mẹ́. Olùkọ́ náà wà ní ẹ̀. Ètò ìjọba wẹ̀. Oyè ọdún máa lára tí wọ́n lọ bẹ̀. Oyè ọdún máa lára tí wọ́n lọ bẹ̀. Wọ́n ní ọmọ mú gbogbo ọ̀rẹ́. Etí mélòó tó lógún? Sálẹ̀ sọ máa ga ní à. Olú máa jẹ ní ọmọ. Àìjẹ́ ló wọ ẹni kò ní oko líle. Dídì jẹ́ ìbò náà. Olú máa jẹ́ àmọ́ máa wọ̀. Olú máa jẹ ní ọmọ. Lẹ́nu ọ̀nà rẹ̀. Wọ́n sọ ọ̀nà rẹ̀. Ìṣọ̀ ọ̀nà rẹ̀ mú fún rẹ̀ wá. Olú máa jẹ náà. Àìjẹ́ náà wọ ẹni gbé. Dídì jẹ́ ìbòdò náà. Oyè wọn ló má lò yá gàgà. Oyè ọdún mágànà tí mo mẹ́ta ní à. Ẹlẹ́sà pátápátá lálọ́dún náà lọ́dọ̀ ṣèṣì. Nínú ìlú mágànà tó. Ojú mẹ́lá tó ló gbé wọn mẹ́ta ní à. Ana ewúrẹ́ ana ewúrẹ́ ana esiri gbogbo ńlá isi wọlé ìgò n'etu. Wàhálà ọ̀dà abata abata silence abata silence. Ẹlẹ́sọ̀ gbogbo obìnrin kò lè dà. Ego dàgbà ezenu ní ìgbà àdọ́kọ̀ lù. Ẹlẹ́sọ̀ gbogbo. Wọ́n ní òbí ló ní ìdí rẹ̀. Wọ́n máa sọ ní ewu yẹ. Ọ̀sẹ̀ lọ́rùn mú ọ. Báyìí lè mú 25,000. Sígbà ọ̀bùnlé ego ní ìmọ̀ fún ẹ̀. Yóò jẹ́ lọ́nà ẹ̀. Ọwọ́ àlẹ́ mi. Wọ́n black àwọn nínú ìlú mẹ́kànlá rẹ̀. Lálọ́dún náà ń dáadá. Lálọ́dún náà ń mú èlò òkè wò. Iye ló máa kàdá jù mọ́. Àwọn ọmọ ní ju ìgá. Wọ́n ní ju ìgá wọn àbúrò. Ìwé nílò lò lágbàá wá.